rí pé ṣẹ́ lálẹ́ ṣe Jésù mo dúpẹ́ o aláàánú. Nínú ayé Duchess mo Shayo. wo bí tí ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé mi. mo rí pé ṣẹ́ lálẹ́ ṣe Jésù mo dúpẹ́ o aláàánú. Lord, you are good and your mercies forever. Hallelujah. Lord, you are kind and your kindness is forever. Hallelujah. Lord, you are merciful, your mercy reigns forever. Hallelujah. Lord, you are great and your greatness is forever. Hallelujah. Lord, you are good and your goodness is forever. Daddy, you are kind and your kindness is forever. Ìyá ìbejì ló ń dúpẹ́. Gbogbo ayé máa mọ̀. Gbé sókè. Lẹ́yìn lẹ ṣàánú mi tẹ gbogbo fọlẹ̀ mi. Gbogbo ayé máa mọ̀. Lélẹ̀. Lẹ́yìn lẹ ṣàánú mi tẹ gbogbo fọlẹ̀ mi. Gbogbo ayé ló máa mọ̀. Lẹ́yìn lẹ ṣàánú wọn tẹ gbogbo fọlẹ̀ wọn. Gbogbo ayé máa mọ̀. Lẹ́yìn lẹ ṣàánú mi tẹ gbogbo fọlẹ̀ mi. Duchess Princess Shayo Adéńlé. Ọmọọba Èkìtì. Ìyálájé gbogbo Èkìtì pátápátá mo kí ọ kú oríire. Happy birthday to you. Màmá Fadékẹ́mi, Màmá Yẹmí, ìyá ìbejì, aláṣẹ Seva Shopping Village ní Ìkẹrẹ Èkìtì. Ìyá máa dá kọjọkọjọ. Òkú ọdún. Ojúmọ́ tó mọ́ lónìí, ojúmọ́ ire ni, ojúmọ́ ayọ̀ ni. Ìgbà ọdún ọdún kan ni, ìgbà ọdún wọn mi nìtàn ní láṣẹ Èdùmàrè. Ẹ ò ní fọdún èyí ṣàṣeyọrí. Gbogbo Royal Nobility International nínú wọ́n ní dùrú Jésù lámẹ́ríkà. Bá mi kí onítèmi àti nínú lọ́jọ́ ìdìbò ni. Gbogbo president gbogbo Royal Duchess pátápátá. Duchess Adéṣẹ́wàmí ó ní máa kí ọ pé ẹ ó ṣàmọ́dún láṣẹ Èdùmàrè. Gbogbo Royal Duchess pátápátá wọn ò gbẹ́yìn wọ́n ní ìgbà ọdún ọdún kan ni. Pèrègùn àmọ́ tuntun wáyé bọ́dún bá ti dé. Ọdọọdún new glory new dawn new mercy for you. Duchess Princess Shayo Adéńlé ìwọ lọmọ wọn lẹ́kìtì kété ẹ̀yin lọmọ wa ọmọ ẹ̀kún. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ olókè mẹ́rìndínlógún. Ọmọ olókè tí ń ka mọ́ tó láyà. Ọmọ asàpátá dowó. Ọmọ asòkúta dọ́là. Ẹ̀yin lọmọ aṣọyẹ́ ṣoru. Ọmọ abàgbàmí. Ọmọ èyégbàmí. Èkìtì ọlọ́yẹ́ lóyìn. Ọmọ abẹ̀wé èṣù gbàgán. Èkìtì torí iyán báwọn rògbùrọ̀. Bàbá yín torí ìdẹwẹrẹ báwọn dáwọ́ gbọ́rọ̀. Èkìtì onífẹ́ràn ká bí iyán láéláé. Ọmọ ajógbáyán òkè parapọ̀ ó sọ̀rọ̀ àdùtà. Àgbààgbà fíafíà alápá fáàrí ṣáà ń dákọjọkọjọ. Ìyálájé gbogbo Èkìtì pátápátá mo ní ìgbà ọdún ọdún kan ni ẹ ó ṣàmọ́dún láṣẹ Èdùmàrè. Nígbà tó bá ń tẹ́ wá lọ́rùn You are the most high. bí ó sì tẹ́ wá lọ́rùn You are the most high. nígbà tó bá rí jẹ̀rí mu You are the most high. rí jẹ́ mọ́ You are the most high. ẹ ṣàmà máa jọ Ọlọ́run wa lọ. Ìyálájé gbogbo You are the most high God. You are the most high. Nígbà tó bá tẹ́ wá lọ́rùn kánsẹ́lọ̀ bí ó yà tẹ́ wá lọ́rùn mọ́ o nígbà tó bá rí jẹ̀rí mu ẹ ṣàmà máa jọ Ọlọ́run wa lọ. Bá òun dúpẹ́ You are the most high God. Àti gbogbo Royal Duchess pátápátá. Ọba lórí ayé àwa o. Ní ọba ọmọ lọ́rùn gbà. Ó wá sọ wípé dáadáa Olúwa dára sí mi ò dá. Olúwa dára sí mi ò dáadáa ló dára sí mi kún tó Olúwa dára sí wọn. ó dá olójoojúmọ́ ayé. Olúwa dára sí wọn. Ṣayọ̀ ló ní ìgbésókè kó dára. Ó dára sí ẹ lórí láti inú
oyún títí ọmọ wọ́tọ̀ fi dà kókó yìí. dá Olúwa dára sí wọn. ó dá ó dá ó dá ó dá dá Olúwa dára sí wọn. dá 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 tó. dá